mọ tó wà bẹ́ẹ̀. Amen. Èrò tó ń rò sí ni èrò tẹ́mi rò sí yẹn ṣùgbọ́n kó yàtọ̀ ọ̀tọ̀ síra wọn. Amen. Èrò tẹ́mi rò sí ìwọ wípé dandan o gbọ́dọ̀ ní èyí ọdún. Amen. Èrò tí wọ́n rò sí èmi ìgbéraga olùjọ́pọ̀ ọlọ́run tètè bá mú. Amen. Ṣùgbọ́n kó igbó jì. Ẹ̀mí ló sọ̀rọ̀ yẹn. Ó ní ká tó bá ní rìnrìn àjò, ó yẹ ká mẹ́ni tí a bá lọ. A ṣe níwà nílé, àǹfààní wà nàjò. Àwọn ẹni bá rí o, ayé ṣòro. Amen. Mo fẹ́ kó máa rò bí mo ti sọ yìí, má fi ṣeré o. Adẹni tí mo fi inú tán fún, tí wọ́n sọ̀rọ̀ àṣírí mi fún, tó wá kó mi síta bí ọmọ ọjọ́ mẹ́jọ. Tó mọ̀ kó yẹ kí ìwọ gan fún ara ẹ̀, kó ronú ara ẹ̀ wò pé inú ni kó o bá sọ, má pa ènìyàn sọ. Amen. Ẹni tí ò lè tán ẹni ṣòro. Tí wọ́n tún lọ kó ìṣòro tí ẹ bá tó mọ̀ kó tó máa dákun. Ẹni tí ó lè bẹ̀ẹ́ lábọ̀rọ̀ pọ̀nà tí kò gbé gbàrẹ́ o. Àgbà yàrá pàṣẹ ṣẹlẹ̀ ìwọ́ tẹ̀lé nígbà tí kò ṣe ṣe kò ní bẹ́ẹ̀ dé bẹ́ẹ̀. Amen. Àwọn ọkọ wọ̀nyí mo fẹ́ kó káàtì ẹ̀ dáadáa. Kó dẹ̀ sọ ọ́ lórí ìkan pé agbọ́dọ̀ rẹ̀ sọ̀rọ̀ yẹn wípé inú jì. Ìrírí